Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. Níbẹ̀ yẹn kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ogun gbẹ́nu sí là ń gbọ́ lórílẹ̀‐èdè yìí ẹ̀ súnmọ́ bí ẹ̀yin jọ̀mọ́ ẹ̀já bára wa sọ̀rọ̀ náà. Wọ́n ń gbẹ́nu sí níbí wọ́n ń gbẹ́nu sí lọ́hùn-ún kí ló ṣẹlẹ̀ tá a fi ń gbẹ́nu sí hungry nàí kọ́sàm tí gbogbo wa fi ń gbẹ́nu sí lórílẹ̀‐èdè yìí ibi ó jẹ́ ń bá wà ìkíni ẹ̀yìn invite gbogbo wa ká lọ jẹun níbẹ̀. Ẹ má bú wa o gbogbo ibi tá a bá ti ganu wá nítorí pé a fẹ́ jẹun ni ebi ti pa gbogbo àwọn mẹ̀kúnnù. Ọba Solomoni ṣàsọ̀rọ̀ kan ó ní ebi ti pa wọ́n wèrè nítorí náà la fi ń gbẹ́nu sí la fi ń ganu sí gbogbo ibi tó ń jẹ́ bàtì wà ẹja ganu sí. Bá a bá wá ganu sí délé yẹn ẹ má mà bú wa hungry of Nigeria òun ló kọ̀ sí ẹ̀ tá fi ń ganu sí ẹja àjọ ganu sí ẹja.